Ẹ kú dédé àsìkò yìí o. Ẹ káàbọ̀ sí kíláàsì pẹ̀lú Uncle Victor. Chemistry ní èdè Yorùbá. Orúkọ mi ni Ọ̀gbẹ́ni Ilésànmí Victor Olúfisáyọ̀. Lónìí a fẹ́ wo aró aṣàfihàn, èyí tí àwọn olóyìnbó ń pè ní acid base indicator. Kí ni aró aṣàfihàn? Aró aṣàfihàn ni àwọn aró tó máa ń yí àwọ̀ padà nínú omi kan àbí omi korò. Nínú àwọn kíláàsì wa tí a ṣe kọjá, a sọ̀rọ̀ nípa omi kan, bẹ́ẹ̀ ni a sọ̀rọ̀ nípa omi korò. Omi kan èyí tí àwọn olóyìnbó ń pè ní acid àti omi korò èyí tí àwọn olóyìnbó ń pè ní base àbí alkali. Aró aṣàfihàn a tún lè ṣàlàyé rẹ̀ gẹ́gẹ́ bí àwọn aró tó máa ń yí àwọ̀ padà gẹ́gẹ́ bí pH wọn ṣe rí. A sọ̀rọ̀ nípa pH nínú àwọn ẹ̀kọ́ tí a ti kọ́ sẹ́yìn. pH èyí tó túmọ̀ sí wípé iye omi kan àbí omi ìkorò tí ó wà nínú ohun tí a fi omi pò. Tí a bá wo ojú àwòrán wa, a ó rí pé bí àwọn nọ́mbà pH bí wọ́n ṣe ń yí padà, bẹ́ẹ̀ ni àwọn àwọ̀ tí a rí bẹ́ẹ̀ ni wọ́n ń yí padà láti àwọ̀ tó dàbí àwọ̀ ẹ̀jẹ̀ lọ sí àwọ̀ èyí tí ó jẹ́ bí òféèfé àbí tí ó sì tún lọ sí àwọ̀ ewéko, lọ sí àwọ̀ ojú sánmà, lọ sí àwọ̀ olómi aró, bẹ́ẹ̀ ni ó sì parí sí àwọ̀ eléso àlùkò. Bí àwọn àwọ̀ yìí ṣe ń yí padà, bẹ́ẹ̀ ni ohun tí a pè ní pH ṣe ń yí padà. Èyí ń sọ fún wa pé iye omi kan àbí omi korò bí wọ́n ṣe ń yí padà, bẹ́ẹ̀ ni àwọn àwọ̀ yìí ṣe ń yí padà. A ó wo àwọn àpẹẹrẹ àbí oríṣi aró aṣàfihàn tí a ní. Ìkíní, methyl orange àti phenolphthalein àti methyl red àti litmus. Àwọn aró aṣàfihàn tí a ní wọ́n pọ̀ ju ìwọ̀nba tí a kọ yìí, ṣùgbọ́n àwọn ìwọ̀nba tí a máa wò lónìí nìyí. Ẹ jẹ́ á sáré wo àwọn àwọ̀ tí àwọn aró aṣàfihàn máa ń ní nínú omi kan àbí nínú omi korò àbí nínú omi. A mọ̀ wípé omi kìí ṣe omi kan, bẹ́ẹ̀ ni kìí ṣe omi korò, èyí tí àwọn olóyìnbó ń pè ní neutral. Nítorí náà, litmus tó bá wà nínú omi èyí tí a pè ní neutral, àwọ̀ rẹ̀ á jẹ́ àwọ̀ eléso àlùkò gẹ́gẹ́ bí a ṣe rí lójú àwòrán wa. Tó bá wà nínú omi kan, á jẹ́ àwọ̀ pupa, èyí tí àwọn olóyìnbó ń pè ní red. Tó bá wà nínú omi korò, á ní àwọ̀ sámà, èyí tí àwọn olóyìnbó ń pè ní blue. Methyl orange, èyí máa ń ní àwọ̀ pupa fẹ́ẹ́rẹ́fẹ́, èyí tí àwọn olóyìnbó ń pè ní pink. Tó bá wà nínú omi, á ní àwọ̀ omi ọsàn. Èyí túmọ̀ sí pé tó bá ti ní àwọ̀ omi ọsàn, ó túmọ̀ sí pé kò sí omi kan, bẹ́ẹ̀ ni kò sì sí omi ìkorò. Ṣùgbọ́n tó bá wà nínú omi korò, èyí tí àwọn olóyìnbó ń pè ní alkali, á ní àwọ̀ ìyeyè. Phenolphthalein kò ní àwọ̀ rárá. Tó bá wà nínú omi, yóò bómi dọ́gba. Tó bá wà nínú omi kan tí a mọ̀ sí acid, yóò bá dọ́gba.
ṣùgbọ́n tó bá wà nínú omi korò á ní àwọ̀ fẹ́rẹ́fẹ́, pupa fẹ́rẹ́fẹ́, èyí tí àwọn olóyìnbó ń pè ní pink. Alizarin yellow tún wà, èyí máa ń ní àwọ̀ ìyeyè nínú omi kan, bẹ́ẹ̀ náà ni ó tún máa ń ní àwọ̀ ìyeyè náà nínú omi, ṣùgbọ́n tó bá wọnú omi korò á di àwọ̀ pupa. Methyl red àwọ̀ pupa lòun ní, tó bá wà nínú omi á ní àwọ̀ pupa náà, ṣùgbọ́n tó bá wà nínú omi korò àwọ̀ rẹ̀ á di àwọ̀ ìyeyè. Àwọn ará aṣàfihàn yìí máa ń jẹ́ kí a mọ̀ bóyá ásíìdì ń bẹ nínú nǹkan àbí kò sí, àbí bóyá omi korò tí a mọ̀ sí alkali ni ó wà nínú nǹkan kan. Fún àpẹẹrẹ, bí a bá fẹ́ mọ̀ bóyá bóyá ásíìdì ló wà nínú ìtọ̀ àbí bí omi kan ló wà nínú ìtọ̀, a ó rọra fi lítímọ̀sì sí. Tó bá yí sí pupa, ó túmọ̀ sí pé omi kan ó wà nínú rẹ̀. Tó bá yí sí àwọ̀ sánmà àbí àwọ̀ omi aró, ó túmọ̀ sí wípé omi korò ó wà nínú ìtọ̀ ọ̀hún. Ṣùgbọ́n tí ó bá jẹ́ àwọ̀ elése àlùkò, ó túmọ̀ sí wípé kò sí ásíìdì, bẹ́ẹ̀ ni kò sì sí omi korò. Lítímọ̀sì tó bá jẹ́ pupa, ó túmọ̀ sí pé omi kan. Tó bá jẹ́ àwọ̀ sánmà, ó túmọ̀ sí wípé omi korò. Ṣùgbọ́n tí àwọ̀ rẹ̀ bá jẹ́ elése àlùkò, ó túmọ̀ sí wípé kìí ṣe ásíìdì, kìí ṣe omi kan, bẹ́ẹ̀ ni kìí ṣe omi korò. A lérò pé ẹ ti gbádùn kíláàsì wa fún tèmi. Ẹ jẹ́ á tún pàdé lọ́sẹ̀ tó ń bọ̀ nígbà tí a bá máa wo àkórí mìíràn. Ẹ ṣé tí ẹ̀ ń gbọ́ wa. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí Facebook, YouTube àti TikTok. Ẹ ṣeun, ó dìgbà kan náà o.